Africa Content TV. Ṣẹ́wọ̀n iye àwọn àtàwọn fújì ìwà o. Ẹ̀yìnká tán, ẹ̀yìnká gbogbo wa tó jẹ́ fújì àkọ́. Ó jẹ́ iṣẹ́ táwọn bàbá Dr. Laji Sikiru Ayinde parí wọ́n dà on blessed memory. Ọlọ́run bá àwọn ọ̀gá wọn. Bí ẹ̀sẹ̀ kúkúrú, ọlọ́run ó kún pé olójú parí síta kápájẹ́ lọ́lá. Bàbá nìyẹn. Ọwọ́ tí ọlọ́run bá làwágàbà tí mo bá mọ́ ọlọ́run kan fi kalẹ̀ sẹ́. Ibi wọ́n bá wà làwágàbà tí ó yí wá. Inú wọn ṣàmádùn ní. Iṣẹ́ náà ọ̀dà sílẹ̀ rẹ̀ wò fún mi láàbàkà àti ló ń lọ sókè. Sórí bámi dọ́gba, aláǹdìlẹ̀ Sikiru Ayinde, Parí wọ́n dà. Agbájẹ́ lọ́la fún mi láàbàkà àti sórí. Ẹgbẹ́ inú bá mi àyìnlá, ẹgbẹ́ kú àgbọ̀lì tó. Ọlọ́jẹ́ kí wọ́n pẹ́. Ẹni bá fẹ́ pẹ́ òun làbáyàbá àti ló wá sọ bẹ́ẹ̀. Yálà ń jẹ́ àrí bàbá pẹ́. Orí tí bàbá bá pẹ́. Tí wọ́n tó rí bàbá, ìyẹn tó wọ́n tó pẹ́. Bàbá kẹ́fẹ́ o, ebe kú àkọlẹ̀ tó o. Ẹ̀rọ máa kọ̀ lọ jẹ́ o. Bàbá Bọ́lá olóyè, Bọ́lá olóyè àṣà ìyè hàn. Ẹ bá mi mú mímú pẹ̀lú orúkọ ọmọ yìí náà ni ọmọdé làbàkà ọ̀dẹ ló kì í. Ìjọba dá sílẹ̀. Ó jẹ́ kí àbújì kí wọ́n lọ bá sọ wá. Ọ̀gá ẹ gbọ́ bàbá wa kí wọ́n di ọ̀sẹ̀. Ó jíjà gbọ́lá ọgọ́jì báyìí fún ìjẹ́rẹ́ ilẹ̀ Yorùbá olórí ọmọ bá Ìjẹ̀bú kingdom lábàgà ìbò àwòrò àwọn náà try wọ́n níbi fújì ọ̀hún gbọ́dọ̀. Mo ti rántí láyé ìgbà kan lábàgà yẹn náà bíá. Àwọn mísíkì kan wọ́n ti fẹ́ lé fún ìyanu. Àwọn mísíkì kan wọ́n ti fẹ́ gbá fún ìṣẹ́gbẹ̀ẹ́. Ọ̀pẹ́ lọ́pẹ́ ọ̀gá wa kí wọ́n á ní ọtún rẹ̀. Ló dúró sí wọn láàrin òun làbáyà aláàbíà. Ló gba àfúnjì sílẹ̀ lọ. Ṣé tó bá jẹ́ òfò tẹ́ ń lórí? Àwọn náà àkọsí ni mo yìí. Ó kókó òpè ọ̀hún alábàgà alábíà. Contribution máa ṣàmì àyíké o. Kíni mo yìí ìmúlẹ̀ làbàgà òkèrè rà nígbà àṣejì wa. Ó tó ní báwa dé. Ogun oríṣiríṣi náà ti jà. Kíni fọ́jì. Àwọn tó adé kí mọ́lá tó àwọn ń dánú. Ẹ̀jẹ̀ àmà dúpẹ́. Ìgbà tó jó ogún lè pàṣẹ. Àwọn tó bẹ̀bẹ̀ wọ́n mọ́ra wọn jí mọ́ra. Àwọn tó ṣẹ́kù nísẹ̀yìn. Wọ́n dúpẹ́ tí wọ́n máa tó. Ogun Àjàyí, Àjíwá, àwọn tó ń bẹ̀rẹ̀. Nígbà tó ti rọjú Kúnlé Lábàgàmì Àlàbí ká dúpẹ́ tiwa. Alọ́gbọ́n tún ń là wá, àwa ò lè jagun ni. A ò ṣe dé nígbà ogun. Ogun fújì máa ṣe ojú wa. Alọ́gbọ́n tún ń là wá. A ò lè jagun ní Làbàgàbà àti àtúnṣọlẹ̀. Bọ̀tí a lè jagun ní. Àti àtúnṣọlẹ̀ ṣùgbọ́n a ò lè jagun ní.
dé ìgbà tó rọ̀jú o làbàdà àlàáfíà tó yẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í bọ́ ó ní fúdì bàbá ní ara wọn lóde làbàdà nípa yẹn bóyá ká gbogbo gbé ṣíà oníkàlù kó àbíjọpọ̀ ìbá sọ̀rọ̀ làkàtà dání torí nípa àsọ̀bà ní ìlú lórí iṣẹ́ akọ́. Òṣùpá onílé ìjókòó sí ọkùnrin ilẹ̀ àbájá ìrìnà. Ó fèsì rẹ̀ máa ní ìdè lórí iṣẹ́ akọ́ ọkùnrin ilẹ̀ àbájá. Adéwálé àyíká onílé ìjókòó sí ọmọ tó. Ìmọ̀ láyíká bá ní ìdè jíbọ̀ o. Lórí iṣẹ́ àmì ìbáyọ̀ o. Kí bí àbúrò dé ìfẹ́ fún. Àlọ́ ẹwẹ́ mi ìsúlẹ̀ o. Bàbá olóyè o, onílé ìjókòó sí ọ. Bíbú ẹ̀ alùpùpù rí tóun bá ní ìdè bá sọ lórí iṣẹ́ àyàkọ́ra. Mo rí ìtọ́jà tàbí ọmọ Mádégún onílé ìjókòó sí ọ. Báyà òkàdó sọ máa ń gbé o. Lórí iṣẹ́ àmọ́ bàbá ráfíà. Barafiato ya, ẹ̀tọ́ akọni ní ṣìnà o, onílé tó kó sí a. Báyìí ìdè rásì ní ìbàdí ìdè, lórí iṣẹ́ àgbẹ̀ báyẹ̀ o. Ó wà, akọni kọ́rẹ́nsì onílé tó kó lè o. Bá ìṣàkóra ṣe ìbàdí pé o, lórí iṣẹ́ àgbẹ̀ báyẹ̀ o. Ọmọ mi tí ilẹ̀ dà o, àlàmúṣe onílé ìjókòó lè o. Ìgbà yẹn nìyẹn, lọ́wọ́ yẹn Alábí bá sọ ẹ̀jìbá o. Ìgbà mú kọ́ òkè ojú wa. Mo lè gbé fún tí ilẹ̀ dà pé gbà lọ́wọ́ mi. Kò ní dáùtù, àmú. Ìsá ìdí òṣùpá. Tó bá jẹ́ ọ̀la bá kà lẹ́kọ̀ọ́, tó bá kẹjẹ bá sí ọ̀rẹ́lẹ̀ tán, tó bá mọ̀ mọ́ múrí ìtàn dàgbẹ̀ o gbà, mo ní dá ọ̀dọ́rọ̀. Ó ti rọjú ní sẹ́yìn àlàáfíà, láṣẹ ń dúpẹ́ ọ̀la bá kà àlàáfíà kí wá. Ẹyin náà, ẹ má sọ pé kò sí fún jí mọ́ màá sọ ó jí bá o, mo fẹ́ kó jí o dábàá kà wá. Ẹ má sọ bẹ́ẹ̀ pé Mújì ti wọlé owó létí kò tí ẹ̀ gbẹ́nu yín. Lọ́jọ́ pé orí àwa òní Mújì kì í fọ́ o ẹ̀kọ́ ojúbọ làwà tó fara yín. Sísítẹ̀mù àwa òní Mújì kì í fọ́ o ọ̀pọ̀ orí wa làwà nàdá bá dé kalẹ̀. Ẹ̀kúnnú ẹ̀kún lè bá tó. Lẹ́bí ìṣòrí kan lábàákà lọ́bí orin lọ́wọ́. Ẹ bá wá sọ pé kò sí ìfúnjí wọn o. Ilé ẹ̀fẹ́ káwọn ọmọ ìgboro wá gbọ́. Ilé ẹ̀fẹ́ káwọn kó wà fẹ́ pàtì máa ṣe. Àwọn tó fẹ́ ṣe ìwẹ̀ ní ìfọmọ. Àwọn tó fẹ́ ṣe ìpẹ̀tìlẹ̀ ìyíwá. Àwọn tó fẹ́ ṣe òkú àgbàlagbà alábàákà àlàáfíà. Àwọn tó fẹ́ ṣe òjò bí òní wá. Ilé ẹ̀fẹ́ kan bọ́. Sórí yìí o lágbàgà àwùsẹ̀ tí ojú wákàtí kan lọ. Sórí yìí o lágbàgà máa ṣe ó ká kó gbogbo ẹ̀pọ̀. Kò jọ pọ̀ ṣẹ́jú náà lágbàgà máa ṣe ẹni ṣe tán. Ẹ wá ní kò sí ìmújì ìmọ̀ òkúnlẹ̀ láàbàgà.